káàbọ̀ sí abala fun fact gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo níbikíbi tí ẹ bá ti rìn yálà lórí ìtàkùn ayélujára ní ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Èmi ọmọ yín náà ni òrèǹtí yín àyànfẹ́ yín Láńlé Oní Story. Lórí abala tòní mo mú ìtàn wá o. Ṣókí ni mo mú wá ní orí abala fun fact tòní. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn àwọ̀ tí olóyìnbó pè ní colours àti orúkọ tí à ń pè wọ́n ní èdè Yorùbá. Nítorí ẹ̀ ní kẹ́ máa ṣe wo abala fun fact torí pé ẹ máa kọ́ gbọ́nmọ́gbọ́n ẹ sì máa kọ́ ìmọ̀ mọ́ ìmọ̀. Oríṣiríṣi àwọ̀ la ní ní ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, colours ni olóyìnbó ń pè. Àwọ̀ búlúù a máa ń pè ní àwọ̀ ojú ọ̀run. Àwọ̀ yẹ́lò ni àwọ̀ rẹ́súrẹ́sú. Àwọ̀ orange a máa ń pè ní àwọ̀ òféèfé. Tí a bá rí àwọ̀ brown a máa ní àwọ̀ igi. Bí a rí àwọ̀ silver ìyẹn àwọ̀ fàdákà. Bẹ́ẹ̀ ni àwọ̀ gold a máa ń pè ní àwọ̀ wúrà. Tí a bá wá rí àwọ̀ grey a máa ń pè ní àwọ̀ eérú. Àwọ̀ green a máa ń pè ní àwọ̀ ewé. Ẹ̀yin tí ẹ ń wò mí nílé, ó yẹ wá bá mi tẹ̀ sí comment section kí a wá sọ oríṣiríṣi àwọ̀ ìyókù tí ẹ mọ̀ àti oríṣiríṣi orúkọ tí a máa ń pè wọ́n ní èdè Yorùbá. Ètò náà wà ní Dubai lọ torí kíni ṣókí ni ọbẹ̀ oge. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín òrèǹté yín àyànfẹ́ yín Láńlé Oní Story. Mo wá fi àsìkò kí gbogbo ìlú olùfẹ́ Oyinmomo pé ó dàbọ̀, ó dìgbà kan náà.